wọ́n sì máa ṣọdún rẹ̀. Ọmọdé mi bọ́dún bá ti dé ọlọ́dún bọ́dún wọ́n sì máa ṣọdún rẹ̀ o. Àyìndé o ọdún ẹ lóde tó ń ṣọdún, ọdún ẹ lóde tó ń ṣọdún o. Bọ́dún ọdún orógbó orógbó àgbó, bọ́dún ọdún òbí àrọ́mọ òbí lórí àtẹ o. Ọdún ẹ lóde tó ń ṣọdún o. Ọmọdé mi o òkú ọjọ́ mi tó ní àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Àbísọ́lá ló rán mi níṣẹ́ o, ó ní kálá Ìdè òun tí sọjọ́ bí lónìí. Ó ní kórìdí ó gbó kórìdí ó tán kórìdí ó pẹ́ láyé kó má ṣe rí bí. Ó ní ìdílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọláìtàn tẹ̀lé mi ká lọ́wọ́ tẹ̀lé mi ká lọ́wọ́ wá nílé bàbá tó bí ọlọ́mọ. Òkè onígbín nílé o, òkè onígbín nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀kúnrẹ́rẹ́ gbin ọbẹ̀ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan o. Àyìndé mọ̀ ń gbọ́ o, mo pé o mọ̀ gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Tukutuku ṣe wé gẹ̀rùgẹ̀rù nílé yín o. Àpọ̀jù ogun àfimọ́ dùgbẹ̀dùgbẹ̀. Bèbí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Bèbẹ́ ìlọmọ rẹ̀ yọ bá lò. Ọmọ adé ọba ọmọ odò ọ̀rọ̀. Ilé ọmọ ìjẹsí àgbèdé ọmọ erinki tí sọjọ́ ìbìlò ní kórìdí ó gbó kórìdí ó tán. Bá àfọ̀ bá gbó àfọ̀ oníwọ̀. Àyìndé máa ń gbọ́ o. Mo pé o dáwọ́ àdúrà kó máa ṣàmì. Wo ní ọlọ́run onímú ọ. Ìlà ìyá aláwòrán wá níjẹ́ òfòdù èyí ṣàṣe mọ́. Àṣeyí ṣàmọ́dún ọdún rẹ̀ ló mọ̀ ṣe lọ́la ẹ̀dẹ́ni wáyé. Wàá gbọ́ bí olúgbọ́gbọ́ ṣe gbò. Wàá gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbò. Nínú owó nínú ọlá nínú ikú tí ń ṣe báàlẹ̀ kúkú ni. Ó jáwé oríṣi oníṣìtẹ̀ ìrèlódò owó rí. Ayé tó máa ń fẹnu rẹ̀ wí ti rẹ̀ o. Saheed kò sí bó ṣe fẹ́ pẹ́ láyé tó o. Ayé onídàlẹ̀ kan pé wọ́n ni wàá pẹ́ wàá lówó wàá lọ́lá. Aláìndé gbogbo onítọ̀rọ̀ jẹ́ oníṣà kò bàtà fẹ́gbẹ́ lọ́lá àdáni wáyé. O ò ní bá wọn kú wọ̀wọ̀ mọ̀ pé ò ní bá wọn náà jàre wéréwé. O ò ní bá wọn náà jà wàràwàrà kó gbó kó tọ́. Nínú owó nínú ọlá ni nínú owó nínú ẹ̀kú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ ni. Aláìndé mọ̀ pé ọmọ dàkọ̀ dọ̀kọ̀ jọ. Àbísọ́lá ló pè mọ̀ pé ọmọ èdè mẹ́jọ. Ó pè mọ̀ pé ọmọ ẹ̀sán mẹ́wàá. Olóòtọ́dún ọdún yìí kó ọdún ṣe tẹ̀mí ìtòwó tọ́lá tọmọta ikú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ nílé ọlọ́lá o. Gbogbo òkú ọjọ́ ìbìtò ni o.